ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ máa bá ń kó iTunes káàdì bọ̀. Orí pọ́nlú wa ló ní gánjà. ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ máa bá ń kó Amazon káàdì bọ̀. Fẹlá ló ní shrine. ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ máa bá ń kó pépà bọ̀. Adébọ́lá ló ní lámbà. ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ máa bá ń kó káṣáàpù bọ̀. Torí pé náírà mẹ́rin ló ní gbọ́lá. Sílẹ̀jọ̀ ó fi orí. Ẹ sọ tó gate fún. Tinubu ni. Ó sùn lọ́gọ̀. Ọmọ tó jí lọ́gbọ̀ pẹ́. Tàtọ́ gbọ́ngẹ́dẹ̀ rẹ̀ ṣó fún wa. Rárá o. Òwe tó pọ́ fẹ́fẹ́ rẹ̀ dínkọ́. Wọ́n ló máa ṣe ìpò àmà níyà. Ó ṣe transfer. bank app mi ò ṣiṣẹ́ ni. Ẹ tí mọ mẹ̀mẹ̀ because náà ìṣe kọ́lé. Ó cash out. Iye wọn pọ́nmọ tó bá wọn ṣe déédéé. ó yẹ kó cash out. If you get some clients, lock am. Lọ́dọ̀ làgbà Yahoo. Miduma ló máa ń jẹ bítì. Àjẹlósùn máa fẹ́ jí kó wẹ̀ gàrà kọ. ó di dandan kó fi cash app gbowó. It's gángan. It's gàjù. Ó Adifọ́lá sápá pọ̀ǹgà o. Àṣìlẹ̀ bẹ́ẹ̀ lóde. Ọmọ Yahoo tó bá jẹ ṣẹ́ǹkì. Òun ló ṣògo owó. Ẹ̀pà kó bẹ̀rẹ̀ náà. Adifọ́lá kó bẹ̀rẹ̀ náà. kó bẹ̀rẹ̀ náà. àbí pàṣẹ play my money. Go be like film. kó ń bá yín náà. Ọgbẹ́ni kọ́sọ̀ fọwọ́ jọ. Nítorí pé ìjà wọ́jọ òsì. Always guide. Àjọ olóṣò ni wọ́n.